إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا إنه من يهده الله تعالى فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وآله وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار يا أبا إبراهيم بارك الله فيك. قال الشيخ الصيني رحمه الله حفظه الله تعالى في كتابه الدعوة إلى التوحيد: فكم القنوات التي أنخر بها الفضاء وأضحت تبدأ المسلمين بواد من الشر، فهذه قنوات التفسير وتحسين دين النصارى في نفوس السباب والكبار، وتلك قنوات تشكك في أحكام الشرع وتزين الإسلام منه، وأخرى تخصصت في السحر والشعوذة أو رشد البدع والخرافة أو الطعن في أهل السنة والحق منهم. ناهيك عن قنوات قدمت نفسها للناس على أنها قنوات إسلامية، والواقع أنها حرب على عقيدة السلف الصالح لما تطرحه من فكر عقلي أعلاني يقدم العقل على الذهن ويزين البدع ويرفع ويزين البدع ويرفع من ويرفع من قدر عبادها ويدع للتشكيك في أحكام الدين والتحلل من فرقة الاتباع باسم الإسلام العصري الذي يطوع فيه الدين حسب الرغبات والأهواء إلى غير ذلك من الشرور التي يستدعي قشرها إلى مسارحة أوسع. أما شبكة المعلومات الإنترنت فتلك البحر الذي لا ساحل له، تحدي ولا عوج أما تزخر به الملايين من صفحاتها ومواقعها ومنتدياتها من السم الزعام الذي يصيب عقائد المسلمين في مقتل إلحادا وشرحا وبدعة والحلالا. وكل من له عناية بالشبكة يدرك يقينا حجم الخطر الذي تمثله عن التوحيد. أدقف الله تبارك وتعالى على نعمه الجمة علينا الظاهرة والباطنة لوري أن يكره درارة لي تبوها يا تبوتي ألكا تي أصفوا إتي يقما أتي يتوها لي تو نمسي بلسن و ونلو تبي جلا درا توحيد درا إسلام درا سنة نبوة محمد صلى الله عليه وسلم أم بالله إلي دعوة تبارك وتعالى osale kore idara ikai fun ko ma jama pada sibu ko simo se wala lai mori ada awon re olon to se fun onu ala mori ayi wana adupe fa olon walike la subhanahu wa ta'ala la in shakartum la azidannakum ambe olon walike la ipo eruti yo ma dupe fa olon ni ko lon jama wala ni bo asi ko ayo ayo le tambe olon walike la adewon re chi ke tase
ti o si po mo sale kon re nti o ba mo ko fun olohun ko lon ko mo sa se fun kaluko wa atoro alekun e ki olohun alekun olohun ati ibukun e fun nabi muhammad sallallahu alaihi wa sallam nabi ti o wa jise tauhid idolon mo lokan soso ati masin olohun ba ile dawa lokan soso atoro fun ara ile atoro fun sahaba re le yen di kan lenu ati bu ba won tan ba tele ilana tauhid lati yana dia sikoi ati titi dia jola be lon ba le kala subhanahu wa ta'ala ki yomasa kawana kon ijo olori re yi ajale aku ojemeta apaju lo ni ajoko asabt ila robai leti ati bin di ti se die belon oba ke la subhanahu wa ta'ala ele ti oba de da tun fi sanu fun wa lati tun fe te swaju alori joko taro yi ele ti onje ti yawm sabt belon oba ke la subhanahu wa ta'ala ti swaju re ati lo swaju re alu da kuma sa se jiran fun wa jira ti an gbeyo risalati anka ona ni risala fawa gba ilu madina nabu muhammad sallallahu alaihi wasallam fadilat alsheikh alustadh aldoktor salih sindi hafidhahullah wa ra'ah wa baraka fihi wa fi ahli wa jazaa an ummati muhammadin khayra allahumma sallu wa ali san lore orani kwa at-tauhid idolon ma lokan susu pelu awon ise ari awon iroyin re o ko re ati sin olohun oba likira lokan susu pẹ̀lú ìjọsìn nínú àwọn onímọ̀ lágbàáyé tí wọ́n ní iṣẹ́ takuntakun lórí ẹni ọ̀kan nínú náà ni eléyìí tí àwa ń bẹ̀ yìí eléyìí tí wọ́n kọ́ láti fi sọ pàtàkì tauhid tauhid yìí tó kìí pọ̀ kò sì gbọ́dọ̀ súyàn pàápàá jùlọ lásìkò tá a wà yìí àwọn ibi tán dínà àwọn ọ̀rọ̀ wọn ti a si wa nbe ti won mu lesese ki won tun mo gbara to wa so won wa so ya awon imoran awon aso tele nbo ni waju ohun la won al asbab awon to je okunfa allati tuakkidu ahamiyata da'wati ila at tauhid khasatan fi hadha al asr eleji on fínrin ilẹ̀ fún wa ń pé túláàsì jùlọ nínú tó yẹ káwọn pe àwọn èèyàn sí káwọn ṣàlàyé fáwọn èèyàn ká máa jẹ́ káwọn èèyàn pàtàkì rẹ̀ wọn lọ́rọ̀ tauhid abásọgbọ rẹ̀ sí lọ bí a ti lè wo máa ṣàlàyé ẹ̀ tó àgbọ̀dọ̀ fọ́ yẹpẹrẹ mú agbọn tauhid bó tilẹ̀ wo mọ̀ àwọn ìdí kọ̀ọ̀kan tí ó fa eléyìí ni wọ́n ń bá bọ̀ sọ tí wọ́n fi bá a débi tí wọ́n dìyẹn tí wọ́n kà fún wa nísìn eléyìí tó ń ṣe ìdí ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ náà làwọn dé àwí bitakid type ìdí ẹlẹ́ẹ̀kejì látara àwọn oríṣiríṣi mufradatu al-aqaidi islamiyya àwọn oríṣiríṣi ọlọ́kan ọjọ́ kan nínú àwọn àjọ kan mùsùlùmí tó ti bàjẹ́ so wọ́n ń tẹ̀síwájú pé fakamin al-qanawat التي أتخم بها الفضاء وأضحت تمطر المسلمين بوابل من الشر وني أجيو كان لسكو تاوان بي ليني أبا جمع يلو دي بي كي أي مي وان القنوات وان ويب سايت وريس ريسي التي أتخم بها الفضاء اللي جاي بي اتسع بها الفضاء انتين جي اقبو اوينيا ني اوريا ففة اي لجارة اوكم فوق الوري تي اقبا لقبو دي لرسي اوان ويب لرسي اوان اوان سايت الله كما جو كان تواجه كما مكان وي يباتي وان قولا وجو لان ويب وين لان سايت يين يباتي وان قولا وجو نبي oríṣiríṣi ìṣòro ni wọ́n kó bá àwọn mùsùlùmí alwabil wa huwa almatru ash-shadid qatara wa nuzula
ke ojo ti ro si awon muslimi ki si tal so ojo aburu ti oro si won ki si die je nbe si won je lo je pe ibi ti soro wala ipolukuru musesi ti o ti wole to everybody leni o ti ku loro television ona ni fonu tun kalku wa ngbe kakiri o se o se eyan wo Facebook yo wo Instagram ati bebe lo len ti o ba ni nti won pe ni smartphone oda bi yon ni gan orisisi ona ni awon ti won ni target lori wa ni won tun plan lati pe awon fonu kekeke ko gan o la won se kan ti man se gan ti yon fi wa lori Facebook fa hadhihi awon qanawati awon webs won yi so a ri pe orisirisi ni won fa hadhihi qanawatu litansir awon site mi so awon nti won ma n polongo ti won ma n salaye ni at-tansir kaifa yakunu al-muslimu nasraniya ba'da islamihi bawo ni muslimi yo se di kifiri nta won christian ti se yen ka pe ni tafsir won lo besin mu a gbodo pe ni at-tafsir awon fo ka ti won lo wo mada at-tafsir so won wo gbe missionary to da kan lo bi kisi kan fe so awon di kifiri nbe na won fo la ojo ti won ko awon tera lawon baba ko kan ti won ma n mu saba n repeat al-mubashirun at-tafsir wa hadha khata'un ilmi aqdi wa illa fa yuqalu at-tansir al-munassirun ise tan won omo leyin paul gbe dani o si ro dunu orire kan be bi ki si pe won fe so yen di kifiri bi awon site kan wa ba yen awon channels kan wa ba yen lori awon eya ero yi lu jara ipepe christian ti awon pe won lo fa lo je pe fil in wa al akhar lati gba digba awon yen kunu islam wa limama la tarai ima follow awon site won yen ima ka awon oro won on lo je pe aburun lan lati yo si muslimi won ni ko ma gboro pastor kan ko ni pe anfani meme aburun lan lani o o den sele lori ayelujara leni so wa gbaju la ma tag oro afa Paul kan lapere ti won gba oro oro anfani ni won so nipa oro family lo n discuss oro family woni ke fe di fe discuss fun wa ti o si di oro ti afa ti o du lori sunna nabi muhammadu sallam fe discuss la yasaw yani mathalan oro yi insa la o ju awon eyan ile je pe ko fe si atomo lati mo mo nta ma follow lori ero aye lo jara oni mo je pe awon aburu yin ti be wa je pe lumi jo n polongo fun ni at-tansir wa tahsinu dinin nasara fi nufusi as-sighari wal kibar ile je pe awon site won yen awon channels yen lori aye lo jara so won satusi esin nasara ga awon na si lohun ni olohun kan na ni on kal ku wajo n pe ona ototo la fi n pe so eleyi si n sele tin ti won design fa won yen pesin ni pe ko sa burun bi won na lemi awon to je ewo awon kekeke atawon agba ojo ti yen ba si ti gbagbo n pe dinun nasara esin olohun na esin na lohun na tin le fi sin olohun barikala wa hadha bi ijma'il ulama naqid min nawaqid al-islam laisi iyapo en lodo awon ni mimo lori e inu nkan to le so yan di kifiri ti o fi jade konu islam ni e ke yan ni gbagbo pe ese mi tun wa so be it christianity or judaism or whatever ti e ba le pe bohun na yan le fi sin olohun barikala le ngba tolohun ti so pe inna dina inda allahi al-islam hadha hasr ko sesi ga kan lodo olohun barikala azza wa jal ti o jesin lati ibere aye ta yo fi dopin afi islam tolohun wa barik la subhanahu wa ta'ala tu fina wa jisara siwa wala lahu subhanahu nabi muhammad bara'atan li bara'atan min al kafara wa mufasalatan lahum bi kulli ya ayyuha al kafirun la a'budu ma ta'budun wa la antum 'abiduna ma a'bud wa la ana 'abidun ma 'abadtum
ولا أنتم عابدون ما أعبد لكم دينكم الذي افتريتموه ودعوتم ودعيتم أنكم تدينون به كأدي سيسيمو ولي دين اسنتو بعد دا في سيسيمنا كمن الناس وفجاكوي مسلمي وبدو بابون كويس كاتون وا لين تي النبي محمد صلى الله عليه واله وسلم ولذلك ياس بابون كوي ياس بدو بابون وانت ما تين سيدو ياتو اسلام كفرين وا ومن شك في ذلك فهو بلا شك ارتد عن الاسلام انتو باتي سي ميج لوري كوي كفرين وا لوري اس تي وان سين سو نينو نتي يو جي او كان نينو نتي في جادي كون اسلام ني اياذن بالله ومن شك في كفرهم او من شك في كفرهم او صحها مذهبهم كفر اجماعا اونتي مو يسي مسلمي تي ما داوت لوري كي وجه كفري ابي يو بيليف ان بي لان تي ما وا لوري مذهبهم العقدي مذهبهم الفقري سو الى ناجو كان وان تفين سين الله بارك الله الي تي بي من جمله ذلك ninu apapo re na le sin won ti won discuss yi ti ba gbagbo npe order usaburu nbe so enna pelu ikunu kon afa won ni yo je kifiri ko lo so nbe qul wa tilka qanawatun ay ukhra wa tilka qanawatun tushakkiku fi ahkami ash-shar'i wa tuzayyinu linsilakha minhu iyada billah wi ayma ya won eru ayilu jara mi awon site mi to ye pe nta won focus target ti won ni pe at-tashkik fi ahkami ash-shari'ati ar-rabbaniyya mawlni musi dai meji le royiro yi sibi awon idajo fi olohun ba le kola al-ahkamu al-aqdiyya idu jada di okan ni al-ahkamu al-amaliyya abi idu je ti se laisi yato on lo vije pe gbogbo nkan loni ni muslimi mi by name in je muslimi yo se ma taku koni ma pe in ta won kefiri kan fe na ni pe ko giri ara re ma kirun ko lo mo gba we ko si ma believe lori wa pa nti o fi je muslimi oda bi e ba won wa so do won so lo vije ke ninu awon nkan to lewu ti muslimi bodo wa very very careful city yeli mama oni pe unaka umuru la yambagi ashakku fiha awon la mari kan be te kun yego do doubt ore walidhalika ninu nawaq mutaalliqu nawaqid alislam min ashak ninu won ti man fo aki islam o baje oni ye meji idan lawon wa ise won pe ninu ti awon le se oni kan won lawon iko kan dawon dale lori ayelujara eleji je ko yo ma ko royi royi si okan awon muslimini pa ahkamu shari'a ahkamu shar awon idajo fi olohun baliki ola tabi okan ni ti josini ti dari aye ni ati bebe lo wa tuzayyinu linsilakh alkhuruj walbara'a ti yo si ma si loso ibora ijade kunu esin olohun yo kan seku lo gire ara npe muslimi ni baba re baba baba re oda yo ma fi pata yo fi sifari so awon se ti sagbe kale awon kan ti yo si ijade kunu islam ninu ajo kan ninu isisi ati risi muslimi gidi ma ti se lo sofu gawon kono wa tu kan wa ba yen nta won si ni call واخرى تخصص في السحر والشعوذه او نشر البدع والخرافه او الطعن في اهل السنه والحط منهم بي اوان قنوات مي وا اوان قنوات مي اون وا تي بي اون سايت مي وا باون تي بي انتي اون سيسالي لوري oni nashru as-sihr wa sha'wadha soki ama so awon kan tin je ipidan ati iye owo pada as-sha'wadha na'u mina as-sihr wa as-sihr 'ammu minha ugbanje pe
on da won eyan lohun lori nkan kan lati gba won le bi ro awon ni je labi generally order ko mo ri godo sinu nji won pe ni sehru tanya o ti won na won ti won se shawada se en ki gbo awon kan ti o je nkan idan ikan to ni won si pelu an yo pada so on mi on design re won lo fi je pe nbe lori awon site le ni gbo awon asiri ti won pe la asiri ti awon eyan mo lo ngba le wallahi nbe lori site abibe ko kolon mo jiyan sirin fun wa gbianju lati kolon aru mo je kan wa ni pe nti o fi complete re o pe number yi papa ju la wa ra maghrib ni won ko ju nbe atawa ra misro wallahu qanawatun tanshuru yanshuruna fiha as-sihr o ba wajaljalu ti yan kan kan wona wona ti an pe lasi leyi jo un ti an waka kiri gbugbe ni won se batho re fun yi ogbon won se ahamu sakokun kankan kullu dhalika mawjud ala net on lo je pe awon ni mayi olorun ba le kala ba san le san lori so latara olaju won ni pa yo ma pa won kankan awon kan yo wa on lo wa fi je pe wiwa re bi ba se pe boya fun di kan se keji ke se ti yan mo wa ka kire o ke se ti yan mo follow pe nigba to je pe awon nkan won yi ti wa te pe oro idan ta nabi sallallahu alaihi wasallam to jama pe nje o mu yan jade kono islam ni bal qad adda sheikh al-islam muhammad bin taymiya as-sihra as-sabi'a min nawaqid al-islam afawa muhammad ibn wahhab inu kan ti on se hikaya kalam al-ulama bal ijma'ihim intan wa fa na ti won sawaju won ti so ọ̀dá ẹjẹ́nu wọn kò lè lórí táwọn ọkọ̀ ní tíra nùnà wà kọ́lẹ̀ islam al-ashara nínú nǹkan mẹ́wàá tán mẹ́ǹṣẹ̀ fún wa nínú àìmọ̀ yìí ogunlọ́gọ̀ tí ó bá islam jẹ́ eléyìí tí wọ́n se lẹ́lẹ́kẹ̀ẹ́jì ní kíni ẹ̀ as-sihr eléyìí tó jẹ́ lẹ́lẹ́kẹ̀ẹ́jì tí ó bá islam jẹ́ gbogbo nǹkan tó ní wọn se pẹ̀lú táwọn afá fi ń jẹ́ pé afá ńlá ni láwùjọ yìí láì se bọ́yá wọn ń sọ̀rọ̀ al-quran bó máa ka wọn sọ̀rọ̀ hadith an-nabi muhammad gbogbo ẹ̀ wákàtà lábẹ́ sihr ló wà so irú àwọn kọ̀nà wà tún kán bẹ àwọn polongo rẹ̀ lé ní aw kọ́lẹ̀ sheikh nashr al-bid'ah wal-khurafa al-khurafa ay al-batil ay al-batil ahadith khurafatin tusaddiq siyara okpuro ọ̀rọ̀ tí wọ́n hun olùfẹ́mà tẹ̀lé الخرافه نوع من البدع من باب ذكر او يدخل في البدع من باب ذكر العام بعد الخاص فكل بدعه خرافه بيان قنوات كم به سايج كم به يسيت وني بي او ادادانله اللي جاي بي كو غبالي او يوم ti en to ti se awon kankan le nu adadale to awon mo next lu nka lu ti ri bi ah awon su fi ma se bayi ma se se tele na ni e kisi pe aye lu ja lo ese mu won mo se bo ma ti o ti si net ti o ti si social media alafia awon yan be nu alafia bi ki ma se pe titan ba de abi ta ba fe se rodu la kan ma so pe awon yan ma se bayi awon yan ma se bayi awon yan ma se bayi awon ma se bayi àwọn lónìí yóò kọ ní táwọn sọ pé wọn parọ mọ wọn ni ọkàlùkù náà ti rí pé wọn ń se náà ṣòro adéhì albida wọn ló fi jẹ pé sẹyárí gbogbo nǹkan yẹn kò yí sí ti mùsùlùmí tí ó lóun pé ẹjẹ kí n tó gbọ ẹjẹ kí n tó wò à máa gbọ nǹkan tó dáa ni o máa fọlù péjì tí yóò lé ọkún lẹsìn ni o torí ìrújú ìmọ̀ gbọ jẹ́ máa dọkànrú ìmọ̀ gbọ jẹ́ máa dantíyàn mọ̀rú ìmọ̀ gbọ nigbadigba o nipa o apa julo yan mo ranti abohun ati abigba abawo ma pa to ba je pe nti o tun gbe iru aburu yi lowo kana rajulan fasihan mufawwaha en zo mo rasul to lagbe kale ni so nti ma nwu elomin gbe bi awon kan ta tani ma pa ki soro ba debele ni e ri awon mi ninu awon onígbìyànjú lórí sunna ó lè ṣí ẹ̀ nǹkan kan sórí status ọ̀rọ̀ ń bẹ́ẹ̀ dẹ́ àkàn ìsàṣẹ́nàhù
فشارك في ذلك ونشر فكان اورو رئيس دا جنرال انفورميشن لو كان سو امارا بابو ني يو دي شير الي من سله ساويا papa julo elomi ama foro elomi se be ni pe e da ko so da kiyan ma se ni wa talent en so lawaja ma lawaja ni a'udhu billahi min bidiani ko si to le so to da so iloporu en be oda fa sunnatu le wa so yen pe yen podo kiyesi nkan yi to pepe fun kawon ti won gbe dawo to lowo kawon na ma pepe taku awon iru awon site won yen ti won fun adada leka ati awon nkan to je nkan odu to ya pa si internet bo Muhammad bo olwan ni pe awon mi be je pe ise ti won ni pe at-ta'nu fi ahli sunnah bawo awon si ma baalu sunnah lo ko je olon lo mo site to wa lori e ti o lo nka ni Nigeria wa ila sakamati so ita to je pe won da won kan yen le won le pe mi ni al-wahhabiyya won le pe mi ni as-salafiyya salafiyya ko won fe ba je ni o imbe lori net u ba won tan so yi je pe yanshurun omo sinashuru awon kan je pe lati fi boko ahli sunna je lati fi badawa won je pe iru nkan won yi onu won yin ka fun wa ka fi mo pe imora moro hadi ad-da'wa ila at-tauhid wa bayan as-sunna jama ko lo si bi tauhidi masala yi sunna ifa won yan law si ko ta tun wa yi o tun bo nkan pa si ni to iru awon site won yi awon dawo sedu nashat kabir ara won ya so won de ro wo fi sponsor awon kan won yi awon yin like awon yin share in hundreds le mo ri awon yin ti o follow up ro awon yin won yi so yen pa won ikan wa ba yen awon tako won ba al sunna lo ko je wal hatti minhum ay wa tahqirihim wa al-izdira'i bi manzilihim mawla won se jan won bo won se yepere won won la won focus qala nahika an ba'd qanawatin qaddamat nafsaha lin-nas ala annaha qanawatun islamiyya ay yakfik bi bakana to to ko ma pe nahika bi malaka fika yese ti naha okof mawmo nahika ay kafik yakfik bi hasbukni bakana nunti otubonma ti ototu gbodo gbo yin nipa nta tun so yin pe awon site kan tun wa ti je pe ohun present ara re fun yin biya qanawatun islamiyya qanawatun islamiyya bi site islam lo opo lori net won lo je pe nti yan oba mo site ti yan oba mo details e ko ma ma browse nbe abi se research nbe awon site ti yan ba mo details re pe afa to dale ni afa sunna ni olugbiyanju sunna ni yakfika an tab'ath fiha yana ti to lati se wadi bal fe kan tele ipile mimo ni ka koko ma katira bayi ka ma bo wala ya won ni mo tamam bukata sing kan ori net ama ba se kini ba se jo ba se wa ba se ma biti o to wa ti iro wa bi awon kono wa tu wa ba yen te pe awon fi le pe awon polongo islam ni o wa le larba o wa ni o da awon west ile ti muslim mi bodo wa very careful imi ile je pe qanatun kharijiyya awon fikro kharijiyya lo nbe irori kama pa won muslimini kifiri bima la yanbagi an yukaffaru bi nti o le so won di kifiri imi qanatun ikhwaniyan ti ma ko me an discuss your affairs for so we gisi mini ma so ko awon kankan ti mo mo ni ro ayi ba yen elomi le mama aslan imi awon ikhwan muslimin ni won ni imi qanawatun tablighiyan awon tabligh lo ni kullu hadhihi mawjuda wa ma'ruf wa mashhura awon dan so yiwa e okay ndan wono so kan won gbe lo sibe ni kini e islam iru won awon be awon da so ya ti iru won be awon na ni won tafasi
je kuma present ara won gege bi islam ada won mi irori ko mi ya lo wa lara won on fe promote pe awujo sawaju awujo se pataki ilu se pataki so gbo won kan wayi o ko islam ni nti won fi flag nti won gbe lowo eleyi to ye ko won ma si alaye won ma foka won ma sombe nti ya pasi nti anabi muhammad mo قال والواقع عنا حرب على عقيدة السلفي أي الحقيقة الواقع في رياليتي انتي وان سنسي انتي وان لقوي اسلام الله وان قوي كالفو يروان وان سايتي اوغون لا نواجي لوري يديوك السلف أشاعر ما تقول بي ما تردي بي توس جاكوي اقوى لما قوي اوانا ما داود وما نكون كدسي won ko iwe won ko jara oda won fi ngba oyi pe awon takun kan bayi won fi ngba doctor awon na lodo won akwaju la mara magri wa jazair to sara misro on limited time awon risi sin kan won ko jadi tan yen mo pe won ko o won oda ke rara o oda won follow awon afa sunna ju ni sunna mi lo ti o mo yin won da ba ko se kan yen mo ko ti di baba fa o zan se so ta we bo o yaruddu alay بشبهات من العلم يسيرون تقوى كو لا رجو تو نو كو ني ما فاو يان سي بي اوان كون وا تي يبو بان اولومي زو بي تي وان كو راون ني كو اسلام لا وان بي بي لو سيبي بي كي سي بي ني با با او ا وان جي حرب على عقيده السلف الصالح الا تكون جي وغنا جي اسرونا جي فون اديو كان اوان تي وان سواجو وا النبي أتانا سابري أتانا تتليم أتانا تتليم من القرون المفضلة نينو إكزامبل أوني لودو وامبي يه أو يه كوم ما أتلي مكوسة كورا كالوري لالي أنا كا صورة عربي أبورو دي لفي نتو يا الله أون تان كوني هاد مسونا فالا وان في بيريو أبي أون لو فاتي ها أما هاد مسونا نو wọ́n fẹ́ ẹnìkan nínú àwọn tó máa ń ṣe ọ̀rọ̀ tí wọ́n máa ń ṣe ọ̀rọ̀ wọn wọ́n gbé síbẹ̀ lálẹ́ ànánà mọ̀rí náà mi bàjẹ́ púpọ̀ gan gbé ọ̀rọ̀ àwọn ènìyàn yìí wọ́n sì gan ó ní àkéèdà ìbúnà náà kọ́ ò àkéèdà àwọn onísúnnà tó jẹ́ àwọn súnnà tí wọ́n ń promote àwọn tí wọ́n represent súnnà wọ́n dákọ̀ al-athari wọ́n dákọ̀ àwọn alùsúnnà sálàfínàgbà yóò rìn bọ́ athari o sa ko ba kan go se ri ko awon ashairo ati matrudia is not okay, living post yoni ale anamori o ha effectivity se die ba wallahi mudammirun awon tan ko fahamu na ni wa mahadmu le ma npo won ti ma ti ni hadma won gbo gbale ro wallahi abru awon ti won kora won jo si be fun umma nabu muhammad la o jo yi a obru ti se die kò sí gbogbo aburú tí ó bá takò sàlàfíà tí wọ́n welcome gbogbo aburú gbogbo ìpèpè gbogbo atakò gbogbo ọ̀rọ̀ ẹnìkan tí ó bá ti sáà ti fight against dáwọ̀ sàlàfíà ìpèpè sàlàf àtàwọn tí wọ́n ń pèpè níbẹ̀lẹ̀ yorùbá yìí ó ṣe rẹ̀ ẹni tí mo sọ ìyẹn nísìnyí ló kéré jùlọ nu ṣubú àti mẹ́mẹ́ ìyẹn ní sọ́jú àwọn lọ ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ tí ó gùn ni o ma pada waye lati soro lori e oro ti o gun ni o bo agba ko aburu ni iwole oro won la san mo so in ti o tele ati to pari e buru jai toro ri le ti mo ewo nta nabi sallallahu alaihi wasallam bi to ban beere bi awon le ma beere bi aqida wa nta nabi wa muhammad ana beere ki ma da bi won nta nabi wa muhammad bi awon fiqhu madhabul fiqhiyya na ewo nta nabi hakada kalam mujmal shaffaf والله فهم السنة والله لا هدم السنة للأسف الشديد إن بيننا وانتي وانجي باقان دونينا وانتي وان بروموتي في جي وانتو قارين سعودي أما الله الحمد والمنة أكو ما واري تلي كو وان تيه كيكو في تينا لو سكيني لبقى ما جادي ولو باقان يانتين باس تيري كو ما جادي لو كو في تينا باين يانكو فوراك بلو وان
safu oto ni aba fa oro lopolopo awon awon to je ni ti won fe promote ya ida won pa tan ba ti ri pile de awon mo jade ngba yen na'am oro yen ma pada soro ni joko ti obukata si ni won ba so alayhi tawon so ta me example won won be lawojo ti wa na to po o ninu kan nu won ti je pe abi igba ti yen pe re ni fahamu as-sunnah qanatun islamiyya le yo pe yo si ni mo pe hadmun as-sunnah bi agbo yi sunnah la wa promote yo yo si ni mo pe hadmun sunnah ni awon to fe wo sunnah nabi wa muhammad na'am lima tatrahu min fikrin aqlaniyyin bi awon ta won so yi ninu awon kona wati eleyi to ye pe islamically yo ni into pepe lo si be ni ta nabi muwa ama ni papa islamically yen ba kan na pe tin je islam o in ta ko da nabi muhammad wa so fun ti awon kan wa yi ti won tatrahu ay tarmihi wa tanshuru fun ti won ti awon site yen fun ka ti on promote ton she fa won yen min fikri na aqlani wal aqlaniya hiya taqdimu al aqli ala naql ni to ni se pelu rationalism gbe opolo orori ti yan gbagbo pe lakai wala ma fi jo bi ara kone ka to kono islam lai pe ta to lo to ti wonu islam pada jo keji eni ta sin so yi ti pe boya ko ni ke u lara ko mo ke o do mo ke u pe in ta ko oda o han ninu oro re atawon tin so bi o ti dun ni mawa ali sunna dada bi o ba ti je bojo sunna o la pe mo oro re sa tun mo ko dun ni mawa ali sunna dada so yin tin so fa yen ni pe gbogbo to ba fe gba so o gba pelu kini e pelu logic ati reality ti o ba ti wa reality ti o si reality nbe o si logic danu o de n ko ti awon hadith bukhari sin ta ko lo mo tan so tala kon ti an so iyẹn ni pé àwọn sáìtì wà òun náà ní tóun náà gbé kalẹ̀ tóun náà lóun náà ń ṣàtúnṣe náà ni nínú ọmọ yorùbá wa náà ni yorùbá ló ń sọ ẹnu rẹ sì mú na'am so àwọn sáìtì yìí wọ́n ń fún ìròrí lásán eléyìí tó jẹ́ pé n ti ń pèpè lọ síbẹ̀ ni yorùkọ́dìmọ̀ làákìlá àlẹ́dìnà ìfi làákàá ìjẹ́ náà jọ kì í sínú sẹ́ǹsì rẹ islam ọ̀tako làákàá sirru laika ijije wa ni won so laika to ti da ilu ti mo western education and ideology laika to ti da ilu ti mo yoruba lefu bi asa fo wa laika to ti da po mo awon asa ti ko isa islam laika to ye pe iru ile eko o le yan lo so amma al aqlu as sarih la yukhalifu abadan an naqla as sahih laika je pe o wa ninu ma bo lo se da yan se keko to la afia gbogbo gba to ma ti fe se nkan gboye ninu alquran ninu hadith anabi muhammad o ma wolo ma bo ko la kai mi o ti gbe la kai mi o pe oro olohun le da turu an ko wa tilkal amthal nadribuha lin nas wa ma yaqiluha illa al alimun al aqlu ma al ilm la kai la sokoni o gboro olohun yi la kai tọlọn da tí mẹsì tó sì darí ẹ àtọwà ìpínlẹ àga yìí ni láàmà fi dá sọrọ ẹsùn ọpọlọ tẹlẹ mi ní òun ni ọba máa jẹ mọfásírù mọsíláàsì gbọ ọrọ làákà ìkọ lásán kọ ọrọ ìmọ tí ó darí làákà yìí ọlọjọ kí àwọn sáìtì wọn wà báyẹn wọn gbà yẹn láyà láti máa ti ọpọlọ wọn bẹ sìn òun ló fà ló fi jẹ pé àyè tó wọwọ jùlọ táwọn yẹn ti máa ń dá sẹ́sìn léni òun náà lórí social media yìí most especially facebook tó yẹ pé all and sundry ni ẹ máa ń gbọ́ èrò pọ̀ lọ́jà níbi facebook ni ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ social media àwọn èyí sábà pọ̀ ń bẹ̀ wọ́n sábà pọ̀ ń bẹ̀ bí oǹkálukú sì wà lórí social media ọ̀dà tẹ́lu mi ọ̀ bá wọ facebook lórí facebook jàre tí ọ̀ bá facebook lójúmọ́ bígbà tí mùsùlùmí gidi mí sí irun jamani bí inú rẹ ò ṣe ní dùn ọdẹ ẹlòmíì yóò tún mọ tọrọ bára pé ẹdá kẹfún òun dátà o
jesi ko dawa kan isi fa wonya fa ko kon yan alquran fa o ti won gbe enu mo daza ti mo fi wa iboya ti o ba tun la ru ma je fun won la tara belo mi se gbadun live ori facebook ori facebook ko ba fe wo opo da ma belo gbe olon da ku je lori olon je mbori because ma o lo se ko se kan mun ka tero ni mo ke si ikan wa jade mo ni nkan tin se meto olon ni ka pa lapere iun benu ti o mo kan elaya ti o bu ka tan pe mo ti e fe kankan mo fe post nkan na ni olon je lo mbo ni yo mo be o ba deda ibi je je mi le mi se dim be se o si abi bi o gbe nti mi nti o ti o kan yin mi o gbe wa won ni mo ra won ti mo so yi ni se erun ba mi ah bo bu wala won yin won yin gbukun ni bi be se olon je na'am ni pari la oro yi qala wa yuzayyinu ba ka pari si jumla yi bila si ko wa yuzayyinu al bid'a wa yarfa'u min qadri abidilla na la papo min ifil jumla wa yarfa'u min qadri arbabiha ile je pe ruri yo ma so so adada le fawun yi bakana yo ma bila ruge yo ma pataki ipo awon ti won je arbab al bid'a e asabuha asadat awon to je ba gan do bid'a yo ma rafa min qadrihim yo ma je kawon yan ma pataki won mo se tobi to wa iru awon kan tan fun ka ni ni rori wa yad'u lit tashkik fi akam ad-din wa tahallul min ribqati al-ittiba' ko tasbe yetu ma pipilo sibi ma daru jule sibi dajo esi oba deda ati at-tahallul والانسلاخ تيمتي سوسواجو والاباحيه باو لين سي بوكو ني غباغو ان كي بانديجي ني اورو اسين يو غبو نكان لا اسين ني اسين بوكو نكان لا اسين بي غبو نكان لا اسين او بوكو نكان لا اسين تدا وا مسلمي كو سي كان تي كو بودو مسسين مي افدين با بي سسين لا ياتي لالقي او بالوكو روما خلقت الجن والانس الا ليعبدون تلون صفواني كوني وما خلقت الجن والانس للتجاره ولا للسياحه ولا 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 بل قال عز وجل وما خلقت الجن والانس الا ليعبدون اجو تي ما تي نسورو ني جروب كان لاي كان ما زكو بو كان كوليس تي تي ما بي شيطان تي وان بين يو ما با كونتينيو تو با لي تاكو تو با لي جادي فورا سورا ري بو بو كان ليس افين تو ما بيس سي لاي اجي لال كيامه ني كان يو يس كو نورو ري الي زان بين العلمنا ال علمنا العلمانية سيكولاريس نعم آل إقبائي آل إدائي سي تاباتي يسي الله وبالك لكم بي بل إنجي نتين سي سنة رواتي ما في سبيه مدى بين إدى نبي كو كانت الله مبانيا دا والله يسن والله العظيم يسن تاباتي قدانو ريلان وبيتي وبعدد تسانو وي باوين يكو سيري لا بلا إلا وانوري نعم سو اون يم پي پي لو سي بي پي اسين الله نا گبي ري کو ني بي او کو تان في دي ران کو مي ني تا دي او مله کا سو مكيج ارا او ري بي او كلا تي ما تلي شريعه الاتباع ونا ني تلي شريعه الله بارك الله موافقه النبي صلى الله عليه وسلم ومتابعته في شريعته بي ولا تي جارا رنا مو كان يان بودو رونو سي سو اسين وانا لتوماو so ele ti ya ke gbo ti won se fa won ye yi oruko ti won fi package ni bismil islam al asri modern islam ye islam wa modern islam wa social gisi ma mo le sin saudi ma se ni gba kan la ma se ni sin lo satellite tele ni ti go bu wa ni awon na gbodo wa moderate islam wa koni o si pelu ayi pada asiko asiko ni o yi pada lo se bi islam bo so يروزنام يقول الشيخ الذي يطوع فيها فيه الدين هي الذي يجعل في الدين منقادا وليس بمنقادين الي جيكوي اون سو دي سي دي ما تيلي تيو تريبا فونتي اون ينفي حسب الرغبات رغبات الناس واهواهم olu je ki ojo ti da'iya ba ti wa focus lori masses lori people awon eyan dede bi
inti yo te won lorun bi o se possible ni iro re yo iko adawo to yo je pe islam da be ka won yen se islam da ka won yen se hasaba ar-raghabat ay to ma yargabu unnas da won yen fe wa ahwa'ihim ay ma yashahun inti nje fe nu ojugo koro won oni awon yin polongo fa won yen ولا الى غير ذلك من الشرور التي تستدعي كشفها بي اوني ماي ني كوي ايوي اوروپو نينو وي كوبو اوروپو نو وي كوبو اتي بي بي لو ني اوان تو ياتو ساون كان برو تي اكايي التي يستدعي اي يطلبه متحتما كشفها الي تون بي بي فون كاتو اسيري ري فاوين كاسلايي فاوين إلى مساعة أوسع أي إلى مكان عوسة وعوسة تيكوي عسي بيان دلاتي سوريين لسو ينجوفا وين لاتي ما باكيسيا وين لوريا وان كاكو كان يتوكبا أي سوشيال ميديا ليني تنكا الكوفي مكوي كان يلودا كان يني وطوتي مباتي والوريا وان كان وي تينجا سوشيال ميديا باون مسيوه اللو bi oro lima wa ti won tuntun bo ati oro yen won ti bo won tun bo lana na na won kan ri kun kan bu ti mori lale adani oro sheikh wa al faqih al kabir wa ar ruhaili sulaiman hafidha allah wa ra'a baraka fi woni ko gbianju dianju ko to jaji ko layi ma fi nkan ti o dale ti elomin be yo jaji layi wala tuglaku awro akosile re oni ti ninu ona ti o suma julo ti yan fi ti re le fi sele oni ta fi si lori Facebook wa kusi bubu wa ti Facebook ba ran mi le ti ko mo ti post kan lodo kan si sin le ru ma n ba mi ni wa tun tun kan to memorize yen to gbe wa si memory wa tun tun won pe sin ti mo le taroja n be ni si mo le komije wallahi la azim ijo ti ma silaye mon ko o jide gba oni mo ti ni silaye tin le ko kale fa won yan bi gbogbo nti mo ti so patapata o emi tun ba nbe iru emi wo iru wo o la n pale mo fun ikuledi as ti ra won be ikan kan na ko gbe so di Facebook won en be lori Facebook dis gbogbo wa jan ma n ka laye gbogbo ti ma n lo laye to ma jore atharu yo ma lo lori won to wa ja buru the same thing olu mai bi ko gbianju ma fi kankan le laye afi ko fi dada le gbogbo ona ni ko sana ma fi aburu le ninu ona to sumu kaluku wa le ni ti yan le ti fi aburu le ni to si wa lo nwa oni kini oni ka si sofo wa lori kini e lori Facebook o kaluku lo si fe gbianju o fe ja fi o fe o fe fi lakalaka elomi ti o ba ti post nkan lojumo ko le gbadun o da be inkana khayr to ba je ko lori akthar min al khayr wa nashri wa bayan jo po o ti ba si ore e da kun masa sora tori innamal mar'u hadithum ba'dahu fakun hadithan hasanan liman wa'a atasaq wa malaika atasin jo mallo awon yo ma na ti pe ti lagwa ja si to so ni ani oda ke se boya memory ti te yen kan ni facebook man gbo awon ze tun fura si yen memory o ni memory to follow to share yo tun gbe wa fun eleyi o sin tin pe wa si e da koja ki sara so ya to se ro facebook awon kan mi na to pa mo be e ja ma wo Allah tabore ambelon wa likira subhanahu wa ta'ala ma se tun lanfani ati tun bere ايدكو تي ارو ساتودي اللهم سا جكم تسواجو ان شاء الله تعالى يجوا نيرو لنا ان شاء الله باذن الله تبارك وتعالى لي صلاه المغرب لي المغرب عند الله بارك الله وجاكو يجكو اكو ياكي تو غبغل اي غبن سوري افف كان تو زي سو كان بينو مسيم سيك يجكو اون خواص طلبات العلم الله المستعان والله ولي التوفيق وصلى الله وسلم بارك على محمد وعاله وصحبه اجمعين والسلام عليكم ورحمه الله وبركاته.
Thank you.